ẹrù ọkọ ẹ ó ṣe máa sọ pé àwọn ọmọ ọkọ ẹ wọn ò lógún wọn ń sọ bẹẹ o alájà kan wà lẹgbẹ ṣọọbù dáàdì ẹ lọdún náà tí ìyá ẹ bá ṣe wà láyé kọlọn kó bá ń lọrẹ mi wọn tó má dẹ ti kú kọlọn bá ń ṣàforíjì wọn ìyá yẹn sọ pé táíwò iná ogun ló ń dá yìí má jẹ ẹnu ẹ tó mú belebele wàhálà ló fẹ fi dá sílẹ pé ẹṣẹ bímọ nígbà yẹn ni gbogbo nǹkan tó ń bá mi drag èmi mi ń sọrọ èmi kàn wò pé gbogbo nǹkan yẹn ni pé òun ló kó ogun fúnra rẹ tó mú ọjẹ kó mú nǹkan kan òun ló kó gbogbo ẹrù wọn nǹkan tí mo gbà rí tó máa fún mi ní bàtà tó máa fún mi láago kó jáde kó wọ mú wa ẹyọ aṣọ yọ kan yìí èyàn ò lè fún mi láṣọ 200,000 kó gba aṣọ yìí lọ lọwọ mi ẹsẹ mọ pé ẹn tó bá wà intelligent èmi tí mo tọjú aṣọ ọdún mẹsàn án ẹ gbìyànjú tí mo tọjú aṣọ ọdún mẹsàn tí ò sọnù tó lè gbé lọ tí mi ò fi nulẹ tí àwọn mi ò fi gba pààrọ ẹ rí pé mo mí ní business ni nítorí ọjọ èní ni o. ẹ̀ṣẹ́ nígbà tó wá bímọ báwo lẹ ṣe ṣèkó mọ lẹ́yìn òkú bàbá yín. ó bímọ ní 45 days sígbà tí dáàdì mi kú. lẹ́yìn tí dáàdì mi kú ó bímọ ní september 14. ẹ̀túnmọ̀ yẹn náà sórí. september 14 ló bímọ september 14 yẹn tó bá yẹ pé september 15 ló bímọ ni ó máa jẹ́ déédéé date tẹ̀tàn bí lèmi kú. September 15 nìyẹn. Ó máa jẹ́ déédéé date tẹ̀tàn bí lèmi tí mo ló kú age of 24 years yẹn tó kú. Nígbà tó bímọ èmi ò sí nílé mo lọ sóṣogbo nígbà tí mo dé ní ijọ́ kejì lálẹ́ mi ò lè lọ́bẹ̀ mọ́ ilẹ̀ ti ṣú a lọ́bẹ̀ níjọ́ kẹta. Bí a ṣe débẹ̀ náà èmi àti ìyàwó mi la jọ lọ a dẹ̀ kí wọn a ṣe everything inú mi dùn. Níjọ́ yẹn náà èébú náà ló bú mi kú ọ̀nbẹ. Níjọ́ tó bímọ. Yes kó tó di pé àyànjú ọ̀rọ̀ yẹn. Kí ló fa èébú ṣe lè yànnà náà ẹ̀. Ó ní kí ló dé tèmi ò ti dé mo ní mo travel ni pàtó pè mí mo wà lóṣogbo. Bí tí mo gbóyè ń sọ̀rọ̀ sí mi níjọ́ yẹn náà mo dorí kojò ni. Mi sọ̀rọ̀. Ìyàwó mi wá ń sọ fún pé Akílódé. Ó ń bú ẹni yìí kò sọ̀rọ̀. Ó ní ẹ̀yẹ dákẹ́ ẹnu titi yín ṣèbẹ́ yín rò pé mo fẹ́ fọkọ yín bá ti dáàdì Jamal kú ni. Ó sọ bẹ́ẹ̀ fún ìyàwó yín. Yes tí n bá purọ́ mọ tẹ́lẹ̀ dá ẹ̀ kó máa jẹ mí níyà. Mi ì dẹ sọ̀rọ̀. Bó ṣe máa ń sọ̀ ti gbogbo wa nìyẹn. Gbogbo olórí ẹbí tó fi 10 years ju dáàdì mi lọ ó pe àǹtí mi Aisha. Ó pe òun ránṣọ lórí ẹbí wa. A wá ṣèkó mọ àwa la fẹ́ ṣèkó mọ wọn ni kò gbọmọ wa ló kọ̀ la kò wa ìjọ kò mọ ló gbọmọ dé. Nígbà tó ń gbọmọ dé tó ń bọ̀ ó mú àáfàá ẹ̀dá ní tó fẹ́ sọmọ lórúkọ ó dẹ̀ kọ orúkọ ọmọ tó fẹ́ sọ wá. Ibẹ̀ yẹn láti bẹ̀rẹ̀ sí ní ìṣù. Ẹ jọ ẹ jẹ́ ká yànnà náà dáadáa. Nígbà tẹ pè pé kó gbọmọ wá kẹ wá sọmọ lórúkọ. Nílé olórí ẹbí. Ìgbà tẹ ní kó wá kò wá ìgbà tó wá ń bọ̀ lọ́jọ́ ọmọdé ló ń gbọmọ bọ̀ lẹ ṣẹ̀ṣẹ̀ rọ́mọ. Ní alólo lẹbi ṣẹṣẹ. Ẹyin lọ kí nígbà tó bímọ. Èmi ti lọ kí. Ẹ ti lọ kí káyànnà náà. Èmi ti lọ kí. Nígbà tẹ̀mí lọ́jọ́ kẹta. Nígbà tí kò mọ tún kú bí ọjọ́ mélòó bí ọjọ́ méjì. Mo tu lọ ibẹ̀ oyin kò jìnà lẹ́sẹ̀ ti tèmi. Mo ti ẹ̀ jẹ́ rìn náà. Ó dà nígbà tó wá ń bọ̀ wá máa fa àdáni. Ó máa fa àdáni àfáà yẹn náà ò tí kù wọ́n yìí wà. Wọ́n á máa wò wà wọn náà ń lo big phone. Wọ́n á máa wò wà ṣé wá rí ta kọ́kọ́ fi fa wàhálà yẹn. Orúkọ ọmọ tó lòun fẹ́ sọ olóhùn pẹ̀lú ọkọ òun tìjọ sọ orúkọ táwọn fẹ́ sọ ọmọ lórí ẹbí bá yarí ni gbogbo entire family bá yarí pé àwọn ò ní gbà wípé a jẹ́ pé kò ń ṣe ọmọ àwọn ló lọmọ yìí nìyẹn. Àwọn lórúkọ táwọn fẹ́ sọ ọmọ ìwọ ìyàwó ń decide fáwọn pé orúkọ kan ni ìwọ fẹ́ sọ. Àfáà yẹn ló wá ń bẹ̀ wá wípé ká ní sùúrù ọkọ ìṣe kù kó má dá ní pé bí a kìíní ká gbà a lè gbà kó sọ orúkọ tó fẹ́ sọ. Ẹ gbà ó ló sọ Jemil tó ń jẹ́ òun ló fún wa orúkọ tó kọ fún wa nìyẹn. Ẹ dẹ̀ sọ ọ́ ẹ gbà fún. Adẹ̀gbà. Òun náà máa wò wá tó bá yẹ pé àwa la sọ Jemil kó jáde kó sọ pé àwa la sọ Jemil. Orúkọ tó hùn ló sọ. Orúkọ kábíyèsí ẹ̀gbọ́n dáàdì mi ló sọ ní Adébọ̀wálé. Òun ló sọ ní Adébọ̀wálé. Èmi ni mo sọ ní Ayọ̀mídé. Ṣùgbọ́n gbogbo orúkọ tó fún tó mú wá pátálẹ̀ òun ló mu wá òun ló má àwọn orúkọ níwà oníkàlùkù kan mọ orúkọ kọ̀ọ̀kan tó hùn tó like tó fẹ́ máa pọ̀ ọmọ yẹn wọ́n mu wá but súnmọ́ òun ló mu wá kó wá sọ fún wa pé nǹkan lòun sọ Jemil. Dódà ó lóun ò rogún jẹ báwo lọ̀rọ̀ ogún ṣe jẹ́. Ṣé ẹ rí gbogbo ọ̀rọ̀ tó rà lé ó simple. Èèyàn lóun ò rogún jẹ òun ló lọ kó gbogbo ẹrù ọkọ ẹ ntọ́ fẹ́mi rì ntẹ́mi gbá ni. Àwọn Adija Fatima àwọn ògbà ń kàchí. Bàbá yín nílẹ̀ kọ́tà ẹ̀ wá tọ́jú pamọ́ tẹ̀ fún nílẹ̀. Ṣó ti yé yín.
only that mini le won pe mi nkan mi ko fa maburo yin ni nkan awon oba nkan chief won oba common nkan chief to ba fun oba nkan chief only baby mama ni won oni won logun baby mama ni ya won ni ya won oni won logun igi won ti ja oni igi ya won yen ti ja o da nitori nkan te mi de bi save die lowo e ni pe ko gboju mo mama temi ati peyin o da seyin ti dagba ti ni yawo e ti bi mo repete ko to fe dadu e ja soko yan na omo temi last born ti temi ti mo bi sikiru temi bi o fi 27 days ju jamali lo lo ba tan ngba yin emi ti bi omo me emi ti bi omo merin ko to di pe won feun omo karun ti mi ma bi sikiru mi pelu olamilekan olorun ma pa olamilekan mi fun mi isola kolorun je kemi egun ohun pelu olamilekan sikiru temi fi 27 days ju lo ke le ri bi ti gap yen wa olamilekan yen omo baba yen oni jamal mi ni mo so ni lekan le tun sadura fun yen koni ku gbogbo won ko se ma se won lagbara oda mo n gbo yin lo ohun lo lo ko gbogbo eru won ile ton lo ni mi mo bi to wa ohun lo mo be ohun lo mo be baba yin wa a de drag ko se n to bere so ti ko se n to bere lori oro ile ebi ti won pin fun daddy wa seyin le yen ti wa nbe over 100 years kon to bi baba mi lo ti wa nbe ile yen ti pe nbe o ko ni se mo village igba to ya to ti ndilu tawon yan ti nkole to ti di pe ni bale to pada ta pada ni oba ile yen wa nbe koni survey koni kokon koni plan awan eje ka se survey ile ka se bi ta man se meeting egbon wa kon wa jade mi ni daruko ohun je banker ohun wa nkan to sele ni pe ohun a lo gba loan wa ka fi se survey awa ko sofio wa sofio ojo ko ilo lo fe gba gbogbo ti ta no sofio si to fe gba o je 750,000 iyan ko wo le pe gba e se sofio to ni kaluku ba n gba le ti e kon ma san owo sofio yen pada fe ni to lo iya wa idigi marun ni wa idigi ti ya baba mi ni baba temi gba rally ato asabi on fun ani 3 plot gbogbo awon to kuna 3 plot no gba nkan to fi pay awa ni pe baba mi nikan ni won fun 13 plot a de pin ni won plot emi na ni mo pe mo padija adija lo loro yen yen aja yen taiwo mo adija so mo padija to ku le nton bile mi aburo mi yen so fun emi na wa fun ya jama o mi pe le o ki n kira o de 7 good years lo fi yan mi lo di ta ki n kira ta ma n pade ta ki n kira ma do adija before ton ti pin le ise biti o wa lo ba awon family ni ko si nkan to awon le se soro yi ju pe ko kokoro pari ija pelu asidina akobi oko e lo fi wa pe mi to be si ni bi mi be ja ti ma san kokon fun yi o e ma rerin this is don't drag me my stepmother mo fi save number eh my stepmother ni mo fi save number mo le mu fun mi fun yi kewu my stepmother o ni mo fi save number daro yi e tun gba ni pe stepmother mi my stepmother e lo wo ngba to se birthday lo on the 14th April e lo wo comment mi happy birthday to you enjoy your day my stepmother oh e lo wo comment en to ba raye ko lo ka comment e lo wa ara mi de jide yen lori Facebook o de da mi lohun thank you so much our dad se ngbo a de pin ile awon adija wa nda mi la mo lere bi ni olorun fe ta le mu awon olore bi ni won gba ke anybody ta e lo ko ile sibe pati wa la won yen po olore bi ni ko e lo se bo se win awon lo wa baya won ta ti won ni 300,000 ni January 17 ijo Thursday so ti yeyin okay nba to wa di last year o wa ba mi o pe mi lori phone o ni ile o fe ta mi e lo bo lori ebi e fun ni le ti e o ti fun won 3 plot na ni o wa lo fe ta o lohun fe ta mo ni ko lo bo lori ebi olore ebi ni ko si nkan to jo o ti pada wa ba mi emi wa pe lori ebi pe e je ka ki ka te obirin yen lohun a da n pe boya fun lagbo a jokun e sile fun olohun fe ta jo n fe se business o de olore ebi ni ko si wahala mo de ni lo wa baya o ni ki bo n wa baya ni tile tolohun mo ni mi osise ile tori nkan bayi na mo sa fun te ba ta ni 1 million te ba ko 1 million fun a ni 2 million ni okay ele wa baya wa ohun na lo mu baya wa Mr. Ayo loruko n baya e non phone number wa lori phone mi emi ni mo call receipt ni le olori ebi 150,000 idigi kokon awon adija si tun ti won emi na ti san temi ohun na san 50,000 owo survey a de san owo sofio
only 50,000 gba lowo yin me yin le ta wo adeson owo survey to be yo ile boya 30,000 yen yo boya 40,000 mo fun ni number lodo ni yen receipt eni to ra le ohun lo ma so owo receipt ko kan ohun ngba ti wa tale to gbe bi 420,000 lo to tun shin drag family to fun ni leyin se bi ti Nigeria le de se ti ba ni 400,000 lowo ko ni ri owo kan to ma fi se ta ma je ta de ma mu nbe ese eje ka lo soke lon ta ba pada de an tesi waju pelu oro baba wa ologbe ajigijaga broken bottle akobi won lo wa nbi emia rashid ajigijaga to nko fuji awon ni won wa nbi e ma ba wa ka lo one on one with yeye abidemi olukoye. One on one with yeye abidemi olukoye yawo baba yin ni baba yin to sara kan to Sherry, me fe jade wa tele. Sherry statement meji. Oun lo mu mi jade. Ikini to so pe njo ton toko un ku ni won le un jade mo ti clear. Anybody o le oko e de ko lo ko le. Oun lo de lo ko gbugbu eru. Mo ti clear. Sherry secondly, mi ni gba eleyi. Taiwo, baba temi o to sara o. So ti gbo. Ntori o le di lola gbogbo yin te won wa kakiri agbaye o le di lola ko hun loko omode si ni o ma move on pelu gbesi aye titi e ki oko yen so ko hun be gbo anything ni paruko ajigijaga lenu e mo sugbon ti ba oruko yen je fawa ta je omo e ajigijaga atadija ati fatimo ati olamilekan isolami ati jemil ti o ba di lola kan ti wuruji ba de ti lekan ba jade fun senator abi to mo temi jade fun governor awon oloselu won lo yo dede bi to wu yen won ma fi against awon omo yen bi pe dake nu e iwo ti ba be to sara ku ami ni gbe yokan yen o taiwo oko to bimo meji fun to sara baba temi o to sara o eyan nana fun wa bawo loro sickness baba se je kon to ajigijaga wa sick iku kon ma mu nkan kan dani ni abi eni to subu ninu ile to lo so kan gbe ta te gbe lo hospital ta gbe wale ton tin to ese en ton to ese gan so pe laarin 2 months o ma rin ta lo toju won fun ese ti emi ti mo toju won re emi ti mo pe mola wa lata gegere mola ti mo pe wa gan ko ti ko aruna loruko e ko hun so boyo hun lo hun pe mola to ba won to ese abo hun lo so wo abo fe ni mola n wa lata gege wa so pelu ko so fun gbogbo agbaye pe hun lo hun so wo eni nigba te toju baba yin pe baba yin nigba to sike baba yin o soro kan pe o to fe yin le fun ba o lo se je boro ise wa nlo 14 days pere ni ajigijaga nlo opa te ba wa gan ma sin yin nbo wa ren to nlo pa to tin to n tele bo se ma to sara e je ka bere olo se ko le wo emotionally nitori pa fe gbowo ori afefe o ma ku anjo ko a ma di oju wa ta ba ma la inu koto la ma la si ton pe nsare iyan le mi ma clear tori e le buruko aba ti temi je kemi dake omo kekere si ni wo taiwo iwo si le lo loko ma ba oruko yen je fawa ma ba oruko yen je fun jamal ma ba oruko yen je fun jemil ma ba oruko yen je eyoko emi oni gba o ntori en so pe e rowo ra kanju nigba temi wa laye on the 28th ti dadi yin na de si wa on the 28th o ku 3 days la mi ma ku tuesday lojo yen mo lo si Lancet office ni PWD mo lo gba won message mi pe Lancet driving Lancet Smith jade mo lo gba laaro mo ku o nbe ni 10 after 9 emi de ni okada le mi ma ngun ibe ni mo ti gbe okada kola lati kola mo ti gbe okada de Rasco ti mo fi gbe okada le won won da na lowo ni won se rice lowo ohun na ma ranti won se rice lowo mo de da na ton won bo nje fun mi emi ati la mi de joko le kan joko legbe mi la ni wa so mi pe Tunde o romo e o ma ni kula lenu mo ni kula bawo na mi na kula wa lenu e bi bayi freezer wa lenu electric ma ni akilo da mi se mo ri ko nje gbigbona lo nje ti ko jole mo wa wo mo e ma ni le ko to ma ni onje ta wa nfe iwo ko nbi si enu ni la fi sere nbe en te so pe bi npa ni jo yen ti mo de nbo mo ya mo ba won ra bread meji mo ra sandini si which is on the 28th on the 29 ni iyawo mi lo ijo keji which is Wednesday. Wednesday yen ya faruku wa mu royin kan wa fun mi. So ni awon so fun dad mi pe awon o ti e so fun iye redo. Pe dad mi ke ma gbagbe o.
won drag ni o ngba ta jigijaga ku oni ya o iye wa ni 93 years oni ya ajigijaga ni ya ah iya wa ni 93 years gbogbo eni to ba to nda mi lejo aburu te gbo tenu mi ah omi ekun ti ya ti fun laye ayo ka sun ngba to gbo iku ajigijaga e ma sun lori omo ajigijaga ni ya o iye wa ni 93 years ito ta si daddy mi en to pile daddy mi safuri ayo ajoke o nso njo na lo oni baba de oni ma ta lawun ma je ope ngba oni bi kan na lo pada ja si oni gbogbo ere ti baba awon sa lori keyboard kegbon ma ku loju ye o lo pada sele na aji daga ti 63 years ri ti nkan ko se ti ko ku o yida iye wa ni 93 years e wo bi ya 93 years se ma ri aji daga ku lojo 60 years ma me de je ko yi wa pe awon ti le ni omo gbon odun kan to bi daddy mi to ra awon tete ri bi ajigijaga niya nigba to ku o odun meta atosu merin ni ye lo nigba ta tu fa ajigijaga fun ye o ro so ma ya bayi ni won de rin kiri gbogbo na abule wan paru ta lo ba mi ri mu fu ta lo ba mi ri mu fu ni mu wa awon eyan lo wa nlo ni won lo mu won wa sile ke le mo ko temi face be mi se nso oro yen be mi se monitor hun ni mo lo monitor ye na ajigijaga niya awon o soro npa ye won soro nipa ye ba won se fe gbowo won so pa jigijaga orowo ra kandu emi de wa laye omo e mu nlo moto kandu 20 naira won daru ko side balogun won daru ko kini kan alaje ise mo fi lagbadu ko lo ma je ko ro e daru ko ma ri ku ojiji owo gidi ni won fun ya jamal ngba ti dad mi ku won pe enikan ni razak sobo wale rsk o ti di bale agira nisin gbogbo nkan to ba dawo le ko yo risere ko na ma ri ku omo gbogbo won ni won help e ti won fun lowo gidi melo owo ti won lo bi o de gba kokon awon bi o gba kokon be owo ti won lo gba ni sinagogu kamoru saba ti gbogbo yin mo se radical to nse theater ohun lo pe mi ni august 28 ti pe rashid won ni won fun won lowo ni sinagogu but 70-30 ni won pe mo ni koda ko je 50-50 se asise owo sibe ne ba mu ya jamal lo mo de send number ya jamal si o de pe ya jamal lese kese bere lowo e ti pe se ohun ni se ohun lo mu re lo sinagogu abi ki se boda radical but aradika o ti ku e pe aradika to nse film august 28 no mu lo lo pe mi ti won fi lo only kin ka lo time only kin ka lo mo ni ko need nko ma fun embe to ya wo ya wo ji jaga to nko to ma fun embe toju e gbogbo ta won ba fun eni ma sajo ko le fi sise o to e pe aradika e be lowo e o n daruko gbogbo won awon alaje ise mo fi nko àwọn rsk nkọ kọ lọ ma ba ilé ayé wọn jẹ kọ lọ jẹ kọ rọ wọn lójútu tí wọn ṣe dáadáa fún nígbà tọkọ ẹ kú tó náà ń dárúkọ báyìí náà nígbà tó yà ṣíjọ mẹjọ dáàdì mi tán ó lọ grant interview oní saheed balogun ló ṣe òkú ajigijaga kan bẹẹ dúpẹ lọwọ ẹ ẹjọ ta ló ṣòkú ajigijaga kí saheed balogun wá dúró níwájú mi báyìí kó wá sọ fún mi pé òun fún mi ní 5000 nígbà tí dáàdì mi kú èmi tí mo ṣòkú dáàdì mi rè àwọn family fún 100,000 nígbà tí dáàdì mi kú ijó kejì tí dáàdì mi kú which is august 1st saturday ó ń pe àǹtí kan ní ọlábísí ayaba ọlọrun ò ní jẹ kó rí kú ọmọ ó wà lamẹríkà kò ní rí kú ọmọ kò ní rí wàhálà àǹtí yẹn wá bá mi lọ́wọ́ kí mi ó wá ń bi mí jọ́nà lọ́wọ́ dé ní around 11 o'clock rashid báwo la ṣe fẹ́ ṣòkò ẹgbò mo ní a máa ṣe normal normal ṣe bí kátàkà ló pín síbi káwọn aláàfáà ṣàdùà kádẹ̀dínkàrà ni mo náà sì ní ìyá wọn ni ẹ lè ṣe bẹ́ẹ̀ yẹn o bàbá ẹ lórúkọ rashid mo ní àǹtí mi kò sówó lọ́wọ́ èmi wọn wá wojú mi ó ní rashid kò sówó lọ́wọ́ ẹ mo máa mọ ẹ mo ní àǹtí mi owó tó wà lọ́wọ́ mi mo fẹ́ fi ra mọ́tò ni mo ní gbàtà ara wọn fi yá yẹn gan ọjọ́ mi náà mo ní mo ti tọwọ́ bọ owó yẹn ó ní ọlọ́run tó ṣe yẹn á ṣe mi má jẹ́ aṣòkú bàbá ẹ bó ṣe sọ yẹn mo dẹ gbà owó tẹ fi ra mọ́tò mo fẹ́ fowó yẹn change car mi ni even gan lọ́n di 15 tí ajigijaga máa ṣubú lọ́n di 17 yẹn on di 15 ìtúnà wẹ́ kọ́la wọ́n gbé mọ́tò wà camry tí wọ́n gbé wẹ̀ mi ò láìkẹ̀ ọ̀rọ̀ bọ̀ ni mo wá sọ fún mo ní envelope ni mo fẹ́ tó ní tiny light níbi fi kó mọ́tò yẹn lẹ̀ níjọ ẹbí bẹ́ẹ̀ kọ́ kò bá má ba owó kankan ní lọ́wọ́ mi ìyẹn ni pé owó tẹ fẹ́ fi change mọ́tò mazda ni mo ń lò ńgbà náà lẹ wá fi ṣòkú ó ní mo fi ṣòkú yìí tó kù nínú owó yẹn sickness ni mo fi wò láti àgbà tí dáàdì mi kú tó bẹ̀ resort sí stroke sickness ni mo fi wò ó bẹ̀ resort sí stroke yèyí ẹ̀yin lẹ jókòó yìí ọlọ́run á tún ti yín náà ṣe ọmọ yín ò ní kú ṣe ẹ rántí pé mi pẹ̀lú ìjọba ẹ lọ south africa 2016 ni. bẹẹni àjọ fẹ travel ni bẹẹni. àjọ fẹ lọ south africa ni wọn ti ṣèwé wa mo ti ṣe passport mo ti gba visa. bẹẹni. mo rí sickness ni mo wà ní ìmú ìlú lọ tẹmí fi lọ pẹlú ọmọ yín.
ntorọ awọn eyan e gbọ enu mi e comment e se pe fun mi e gbọ titenu titemi ki sa balogun wa dun waju mi ko ni theater kan wa so fun mi ko n fun mi ni 5000 gba ta jigijaga ku owo to da bi change moto temi le mi fi soko ajigijaga iri se ti mo ko sibe fun 2 days 80000 ni mo gba mo de n ko ni se enu lo si play ni ni pasu eyo kan ni 70000 ni en fun mi ni ise lojo meji abi se speaker nu yara ni buhari omo musa fi soro speaker nu yara la fi shout this night abi malu ta pa ohun gogo fura ara awon family ti se gogo da 5000 fun ape egba a fi ran yin lowo fun toko egbon wa boko aburo wa ko so fun wa to ma fun mi lowo belu mo se monitor ba en se gogo kini yen ni mo nlo se radio ni mo lo monitor ya won tori da ti mama ti ajigijaga ti ku mama ti di nkan mi awon eyan ti je ki mama gbo bo se pa ati gogo ha di won titi gba to ya iya mo gba ti ya ti mo ni ya ti di nkan mi fe ni ti ko ba gbo ajigijaga ni iya gba to ku o 90 plus ni ye wa 93 ni ye wa ya rugbo kuje kuje ajigijaga fi sile sugbon gbo to nda mi lejo omi eku to jabo gbigbona to jabo loju olufun laye ayoka nijo ta so fun pomo eku a jabo lori to onutong lori omo titi e na tori e mo boro se bere ki ya jama ma sunkun mo ko ma sunkun eke kokon mo ko gbe Quran to ko era fun ko mu dani lo tun ko mu bibeli to nto na mi gbagbo mi ko mu dani lo si bi ola to se interview fun o se family wa to na nke ko se family wa ko mo boro se bere ko mo ba se lo fe ko se bi wa nkan te yan ba mo pin le eyan ki jump into ora ye deep gan ta ba towo bo o deep gidi gan iwo lo bimo e bi lo e ko soruko mo o ma fa wa o mo ruko mo wa o de je ki tu bere mi e ti so be se soko ajigijaga ya tori mo ni bere yen ti mo fe bere awon wo lo sunmo ajigijaga ninu oni theater abi awon ore won to ran iyawo lowo e ti so die lekan sawon to ku lo sheri awon ni theater kan wa won pe enikan ni Mr. Nobu ore dad mi gidi ni sheri awon yen gogogogon ngba ti dad mi ku awon yen la ba yin won ni much lowo won tun pe nikan na ni Mr. Richard gbogbo won no so pe ki fi number awon sile kawon yen pa won en ta fe interview awon ko pe awon kawon so boro se bere kawon so fun wa fun won ma raye ti gbogbo won try lotun losi ta fi sejo mejo ajigijaga ton to ron so pe seun kan oni journalist I don't know him won daruko Said Balogun le fohun lowo layoto Said Balogun ko lo soku baba titemi o emi le mi se oku dadi titemi fun ara mi okay nitori asa 2007 le mi tin gun moto ben eyin le joko yi ben asa 2007 le mi tin gun moto lowo temi ti jisowo mo ti wa ni 20 plus ni mo ti kose ton tawo temi ti jisowo ngba ti mo ni mo ti se lati 2003 21 years ago timothy n se record timothy n korin so ti le 30 years kẹnikan wa so mi ti mo nile ti mo ti n kọle timothy n lo moto kẹnikan wa so n pe baba mi ori 20 naira ara kandu tawon nobu wa laye tawon Mr. Richard wa laye aje ka beru ọlọrun se ko le wa emotionally ko le wa emotionally emi na omo kemi na ya aye redo iya ajigijaga n gba yen ki n gbe sori afẹfẹ bo mi ni ide emi o ni ide mo ko kini ya ibe je kilo fe mu ngba ti ye redo ku aso mokanla ni won ba ninu ile ti ko forun kan ti mo ra wa mama o ni wo te ba ni mami e wo aso mami ani mi o wo aso olori aso ti faya aso mokanla 11 tato sa won ton ti wo to ti je kini aso mokanla tuntun to je yin lera to je pe mi ni mo ra te ba ni mami ola ni keresi e wo aso e se gba mami ani mi o wo aso olori aso ti faya ọmọ ọdún mélòó ni màmá kú àti pé lẹyìn ọdún mélòó ni màmá kú gbà tajigi lẹyìn ọdún mẹta àtoṣù mẹrin ọdún mẹta àtoṣù mẹrin yẹn ya jamal ò yọjú sí iye ọpọ ẹ rárá tó bá wá ẹni kó sọjọ tó wá kẹ lọ sẹrédò lọ béèrè ìjọ tí iye ọpọ ẹ kú ló tó wá màmá kú ní november 15 ìjọ thursday àti ní november 16 ìjọ friday tó bá wá lẹyìn ìgbà tọkọ ẹ kú ko wa so e lo seredo e lo bere won yoju ko yoju rara awon ya dija to npe ni baby mama yi ko lo nko foriji awon la nri ti won lo ti won bo pe mama obodo mala e je ma bere yi
gbogbo eyin te wa nile ti e ti gbo oro lenu iyawo ajigijaja kekere se ti wa gboro lenu akobi bayi bawo ni oro orin my parents se je go laarin eyin ati iyawo baba yin oni mo fi so oni mo fi so ni bere pe ko sese ma drag mi to ba drag mi to ba drag e bi ni 100% a drag mi 70 a drag family ni 30 ngba temi ti ajigijaja ku ti mo se record fun won mo ku record yen ni my parents mo akorin kan be Rashid Ajigijaja ogidi omo broken bottle ton so uruko to ba won ni la nje leyin odi mi gboro mi le pera mi lomo buruku be ni ma pera mi lori ire na ni o fly up oni mo lo pa omo won lori lo ma le lori radio o lo be egbon dad mi kan o npe mama yen lori orin te lori orin yen te ko so pe ogidi omo broken bottle ton so oni mo se ma pera mi logidi omo so ma le la omo to ni o wa lo soro yen fun egbon dad mi iya egbe mama yen wa ni egbe o wa wa an wa pe family meeting pe Rashid se ma soro be yen sakiale awa ta wa ninu ile lakiale njo ni family member we are almost 27 okay ngba to rojo ori olori ebi lo ti bere ejo to ni olori ebi pomo un lo ma le pe olori ebi ni ngba to bimo to gbomo wa to ma fa wa to ma fa wa to moruko omo wa se won moruko ta fe so o ma buru awon ni awon de gba fun e kini ti Rashid se je orojo mi ni mo lo so radio mo wa to gbogbo ron tori to ba nbu mi o ki nsoro olorun kan fe mi ni suru yen ni time yen ni mi nsoro tori mo ri pe ti ma soro eyo kan o ma ni mewa ni mo so emi de ni won fe gbo oro lenu e bi gbogbo kini se nlo lori afefe tawon yan npe mi mi o de anybody ni mo kan so pe mi o raye ta ti ma lo video yen dada ti mo ti gbo de bi pe won la jigijaga n to sara ah mi ni gba yen ngba ta rojo sile iye gbe won sunkun ni ton yira mole pe kin darija won o su gbo oro tawon ti so tori awon gbeje nikan da ngba ti mo rojo ti temi ti mo so le toro ti e ti mo soro tawon eleri temi ndide se bayi se bayi tori mi mo emi ma soro ma ma so date fun yin ma ma so ojo ti date yen je fun e lo wo te ba de lo wo ojo yen oni yato laka e tolorun fun mi ka wo pupo bo laka e tolorun fun mi ya o mi gan ma so pe ah olorun ki memory ko virus bi ti awon nkan to wa nbe po ni laka yen po olorun fun e gun ni so ti pa e drag mi ngba yen ni na o gbe mi lo paper sobirin na lo drag yin ohun na ni ohun na se bi awon paper ni mo ti mu jade yen o ti gbe a lo paper to ba soro temi a soro family leyin to ti se gbogbo yen lo tun wa gbe yin lo sodo biola yin yan ka no no lo share experience biola yan ka nsunku ohun ke biola yan ka nke awon eyan de nse pe awon eyan de nse pe eyin o mo ru eku ti ya jigijaga sun gba tomo ti eku ti ya 90 years sun ma mi ma roso ma ya bayi o ma ma rin kiri gbogbo eredo wa ma ke mufu ni mo nwa mufu ni mo nwa o ma to ba pade le wa ni so ba mi ri mufu to ba pade le o so ba mi ri mufu to ba pade le wa ni o ba mi ri mufu mufu ni mo nwa mufu ni mo nwa awon eyan no ma tun lo no ma tele won no ma lo mu won wale won wale hoda e je ki wa bere ibere arabirin ni iya njeun gan pe ko da won o ni kankan to hun le je nibo lo wa ba so de yin o nise to nse abi ko se business kankan e tun pariwo pe iya njeun e da so olohun olohun ko ma fi ya je wa nkan to ni kaluku ba nfe oni ko ma fe nu e toro so ti yi wa ko to di pe lo se interview ore temi ni Facebook mori o ti post bye to tin ta pepper soup ogufe okay ni songo ko to lo grant interview rara okay which is on the 14th ni birthday on the 14th oni birthday april 14th april 14th ni birthday o ti ship pepper soup to tin ta pepper soup ologunfe mo eri kini inu mi dun ati bi a ma ri kan fi pawoda fi pawoda ati pe owo le ton ta na o ye ko fi se kankan abi ko sha ni eyan sha ni koro o be ko de lo fi ra aso ko lo fi ra bata a sha wa nkankan to ma ma fi se soye ma to de tu wa jade to ni ebi npa won yi gbogbo nkan owo olorun lo wa sugbe mi ebi o pa mi iya ode je mi ni mi o yo ebi o pa mi mi o la mi o de sagbe
Oro le ti gbo yen. Won ni eh se yan ba ni ki Olorun re yan, ka je ki eyan na re yan. Mo lero ko gba patapata. To ba koju si wa kata, to ba koyin si wa kata, to ba ko awa nikan ka ti ro ara wa pa. Se ti wa gbo si ti yawo so, e ti wa gbo ti akobi ologbe na so to je omo ajigijaga broken bottle Alhaji Muftau akobi won re Emir Rashid ajigijaga to nko re fuji ti gbogbo eyan mo jake jado ko fe jade wa awon eyan lo ni dodon won na jade sotenu e ko ma da be pe won paro mo e e lo ba wa wo lori yeye olupe YouTube ke de wo lori Facebook ati yeye abidemi olupe wo lori Instagram page. E se popo one on one with yeye abidemi olupe wo. Bye for now.